the Lord. Praise the living Jesus. Eje ki agbadura. Ni oruko Jesu. Ni agbara je Jesu. Ara yi Olorun wa baba wa. A fi gbogbo ogo foruko mo yin, e mo e se gan. Ijinle fe awa dupe lowo yin o. A se yin loba. Tori eyin na loba nu aye wa. Oluwa e se, emi awoli e se, oba onbe e se. Fun ore yin fun anu yin lori aye wa lori ebi wa oluwa e se fun abo yin olu e na le npa wa mo e na le nda wa si oluwa e se oba nba dupe oluwa fi gbogbo goforo kan mo yin oluwa se yin loba oba nba se yin loba olu e gbo pe wa Jesus Christ e gba yin wa oba nba e wa gbo pe wa Jesus Christ e gba yin wa oluwa dupe o oluwa dupe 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 alayan fi gbogbo goforo kan mo yin oluwa e se oba nba dupe gan ni oluwa se fun anfani te tun fun alaye lati wa ti wa ju yin loni oluwa e se gan oba nba e se gan ayaye wa gbo pe wa emi awon li e gba yin wa Jesus Christ e gbo pe wa oba nba e gba yin wa oluwa ti de lasale yi olo eyin na la fe olo e wa ba wa pade ayaye e ba wa pade ta ba ri gbogbo ese ninu ero ninu ise gbogbo ese ta le ti da oluwa yi to le fe duro gege bi dina gege bi di wo si adura wa lasale olo e wa dariji oba nba e dariji emi awon li e dariji olu e fi ara yin han gege bi alagba olu e fi ara yin han pelowo nla pelowo ni anu nla pelowo agbara nla olu abebe wa na sinu aye wa e na sinu aye wa e na sinu aye wa e wa gba gbogbo ogo ke wa gba gbogbo yin ke wa gba gbogbo la ni oruko Jesu Christi oluwa wa amen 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 ni oruko Jesu amen praise the Lord praise the living Jesus amen Olorun so da won oke igba ni eyin ni mo fi ope mi fun olorun orun olorun so da won oke igba ni eyin ni mo fi ọpẹ mi fún ta
ẹjọ́hún táyé ń pè yín lọ. Jíhòvá, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹjọ́hún táyé ń pè yín lọ. Jésù, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ lọ́run alágbára, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ lọ́run atáyé ṣe, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹjọ́hún táyé ń pè yín lọ. Jésù, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹjọ́hún táyé ń pè yín lọ. Jíhòvá, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ lọ́run alágbára, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ lọ́run atáyé ṣe, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹjọ́hún táyé ń pè yín lọ. Jíhòvá, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹjọ́hún táyé ń pè yín lọ. Jésù, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ lọ́run alágbára, ẹjọ́hún táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ lọ́run atáyé ṣe, ẹjọ́hún táyé ń pè yín lọ. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa, nítorí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ó ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa, nítorí náà, nítorí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Olúwa nìyín, ó torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ó ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Nítorí náà lẹ ṣe ń jẹ́ Olúwa, nítorí náà, nítorí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Nítorí náà, bàbá torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ó ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Bàbá kábíyèsí, ó kábíyèsí, ó. You are the Lord of heaven and the earth. Kábíyèsí, ó. Kábíyèsí, ó. Kábíyèsí, ó. Kábíyèsí, ó. Kábíyèsí, ó. Kábíyèsí.
Jesu lo lagbara atogo. Jesu lo lagbara oba titi lai agbara itu sile o. Jesu lo lagbara atogo. Jesus, ni afolafun. Amen. Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. Amoki wa pe akabo si ori eto yi ni ale yi. Loruko won la ti Jesus. Orore t'Olorun ni fun mi ati yin a wa se imose. Gbogbo wata ti de sori ago mo pa lase o a o ni wa lasan ma je mo ta fun aye mi ati yin ko de ni wa se imuse
ohun rere ti Olorun fun ara ni fun wa lori eto lale yi yo fi ara hun mama ati baba e je ka gbadura oruko Jesu ni oruko Jesu ni agbara eje Jesu a se yin loba nitori pe eyin ni Olorun a yin yin nitori pe eyin ni akoda aye eyin de ni aseda aye oba awon oba o ya gba ope wa emi mimo Olorun gba eyin wa Olorun ipe ati iyan a se yin loba ni ale yi fun awon ohun ti e fe se fun awon ona ti e fe gba lati yo si wa loruko nla ati Jesu Olorun gba ope wa ni agbara ati Jesu emi mimo gba eyin wa a fe ri yin ni gbogbo ona olowo ina ba wa pade loruko nla ati Jesu ba aye wa pade emi mimo ma je awa lasan olowo ina o ma je ase lasan ohun to ni fun wa ni ale yi Olorun so de mimo tori pe o so yi pe ogo re ni o ki yo pin pelu eni keni loruko won la ati Jesu Olorun gba ijoba ejo ohun taye n pe yin lo Jehovah o ejo ohun taye n pe yin lo ejo ohun taye n pe yin lo Jehovah o ejo ohun ti won pe yin lo e lagbara e tobi o ejo ohun taye n pe yin lo eyin lagbara e tun tobi o ejo ohun ti won pe yin lo adipe tori pe eju aye lo eju ota lo eju okunkun lo eju ogun idile iya dadi be le eju ogun idile baba aye raye o gba ope wa emi mimo Olorun gba eyin wa eyin la fe ri lowo lowo loruko nla ati Jesu Olorun gba ijoba emi awon woli o ya gba akoso an tesi waju bayi Olorun aye raye ma ba wa lo aye raye gba ijoba mommy mo pa lase ni ta ba ri ogun to ba yin lori ago lale yi to lowo ni je ke ro nko un gba mo fi owo ina ati ara olodumare mo fi da ogun yen pada ni eyin yin loni olowo ina ko da pada ogun to ni bi e se wa sori ago le o se tu pada iru ogun yen ko gboro oluwa lati enu mi ogun yen ko gbena sonu awon ogun to ba n gba ni laye lati darapo mo pade adua sugbon ti won ki n gba ni laye lati ri aseyori kankan nibe gbogbo oru pa ati agbara be kan wonu ide lo loruko won lati Jesu eyin emi yen e wo inu ide lo emi to lo mama gba yin laye ke ma wa sori ago sugbon won ni je ke ro nko won mu jade nibe ipa ati agbara to lo ma fi aye gba yin pe e ko ma gbadua ni tori sugbon to n je aseyori ibe ohun lo ma ni emi wa gba ni ase ni iru pa ati agbara be lori aye yi ko so agbara ni emi yen loruko nla ati Jesu agbara e ko bo sonu mama e ni wa lasan dadi eyin o ni se lasan gbogbo emi ofu ati adanu lori ago e gboro oluwa ina ko ma jo yin eyin emi ofu ati adanu loruko nla ati Jesu o ye lanu sonu Olorun gbo adua ta ba wa ri panpe ti won ti kesile fun emi ati ninu rin ajo aseyori panpe ti won le ke fun awon omo wa aye aye ko fi norun won danu panpe bi ko ni mu yin o panpe ti won ke si oju ona aseyori pe e fi le igba to ba bere si ni aseyori la won ma bere ise fun iru panpe yen loni ko Olorun da ina sun olowo ina ko fi norun won danu mama ni kori ta se yori e o ni damu lori awon omo yin ibanuje o ni ba yin lori oko ibanuje o ni ba yin Olorun gbo adua Olorun ko se be mama okan yin ko bale ke jo asegun lo
mo ni okan yin ko bale o mami keju asegun lo eskisa keju asegun lo ifi ota ko di aso olorun gbo adua bi a se ntesi waju bayi en to ni ijoba ko ma ba wa se bi a se ntesi waju bayi en to ni ijoba ko gba ijoba olorun gbo adua ati de lowuro yi o ati de la sale yi ati de losan yi o omo olorun wa gbajoba amati de o ati de lowuro yi o ati de la sale yi o ati de losan yi o emi mi mo wa gbajoba nitori eyi leni ijoba lowo lowo loruko nla ati jesu omo olorun gba ijoba agbara meta lokan loruko nla ati jesu olorun gba ijoba gbogba wa ta wa logo joru ni oru yi kemi mi mo ko yanju oro wa awa ta wa lasale ni asale yi ti a fi n pe orun ko da si oro wa awa ta de wa ni osan osan tuesday emi mi mo ko gba ijoba ni gbogbo ilu ti a ti n pe yen olowo ina ko gba akoso taba wa ra won iya gbe mi okunkun ta ti gbe se aye wa le lowo ta gbe se aye amo wa le lowo loruko hun la ti jesu emi mimo ko se won mose mo pa lase ni loruko hun la ti jesu ero ota fun aye yin ni ya 2017 emi mimo ko jidan panpe wo ni aye kesile fun yin ninu odun yi kon ma ko si fun ra won panpe wo ni won kesile fun ma ti oko yin panpe wo la kesile fun oko ati awon mo temi na panpe wo la kesile fun aya yin loruko hun la ti jesu emi mimo ko ma re danu awon to ni panpe ko ma mu won eyin ko loruko hun la ti jesu ta ba de gbogbo panpe ti a kesile fun wa mo bere si ni re loruko baba tomo ti emi mimo olowo ina ko ma re danu agbara jesu ko se be olorun ma je mu ko gba ijoba olowo ina ko gba ijoba ashi orogun eyin mommy labi ewu mi e ni se lasan eskisa labi ewu mi e ni wa lasan olorun gbo adua okan wa ko bale iyanu ko sele jesu oluwa wa yeah mo ke wa pe a carbon si oreto ile kan si mo n gba messages wi pe awon yan lawon ori mi lori facebook I don't know bọ́nà mọ̀ pa àwọn èèyàn ló wà lórí prayer yìí ní ìmọ̀kọ́ tó ń ṣẹlẹ̀ a lot of people sọ pé àwọn ò lè connect láti join so tẹ bá lẹ́nìbọ́dì tẹ invite or àwọn àtàjọ máa wà lórí prayer line lórí facebook tí wọ́n ò lè connect ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n lọ sórí prayer line àwọn kan láwọn ò rí kíní mi mo dẹ̀ send link sí wọn àwọn kan tí wọ́n lè connect pẹ̀lú link yẹn so I don't really know what is happening so ẹ bá mi sọ fún àwọn èèyàn kan join prayer line ṣiṣẹ so ẹni tí ò bá lè wọlé kí wọ́n join prayer line ṣiṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o prayer line ṣiṣẹ so number tó máa pè wọlé ni 641-552-9200 641-552-9200 pin number ni 825433 pound God bless you, man. Ni last week Monday, ashe pankpe aye part 2. So, part 3 ni, ama continue ni aleyi. Mommy, loruko nla ati Jesu. Boti le un ki aye kpe ti eto, boti le un kon kesile to. Bata ati ba won ni pin be ajo je ajo mu ko sun to pa wa po pelu won awon ti won ke awon lomo ta won ke sebe awon lomo ta won fi ke un ti won lo ti won fi ke tori awo ki n se ku a ki n se eran a ki n se aja a ki n se ologbo kan ma ke panpe fun ta ma wa fi kokan sori e lati mu ohun ti won lo lati fi mu panpe yen ohun ti won lo ti won fi ke awon lo ma mu funra won ko de n se awon nikan lo ma mu a mu omo won a ti wa mu oko won kò tún wá ní dúró síbẹ̀ á mú ìyàwó wọn gbogbo ẹni tó bá ní pátápátá tí wọ́n jọ mọ̀ nípa ẹ̀ gbogbo wọn ló jọ máa mú mọ́mí àti dádì ọlọ́run bẹ̀ lẹ́nu iṣẹ́ ká tó tẹ̀síwájú ní alẹ́ yìí ẹjẹ́ àpò orúkọ ńlá àti jésù mọ́mí àti dádì ẹjẹ́ àbẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bí ẹ ṣe ń wọlé tí ẹ̀ ń dúpẹ́ yẹn ẹ máa bá mi ṣíà program yìí
So bi awon ti won ro pe awon le connect yen to ba nri lori page ti yin, maybe they can join us. E ji adupe lowo Olorun. Olorun mo dupe mo yan fun si agbara to nse ninu aye mi lati bere 2017 yi. Emi mi mo mode yin ogon fun si agbara ti o tun ma se. God bless you ma. E de se se an sin yen. God bless you. Mo gbe yiga mo fi ogo ati ola foruko yi fun si agbara ti e ma se ninu aye mi lale yi. Fun awon ise agbara eleyi ti e tin se adura ope oruko Jesu. Ayeraye mo gbe yin ga o oba awon ba mo yin ologo Olodumare agbe yin ga ninu emi ninu ara fun si agbara ti e tin se fun awon ise agbara ti e o tun ma se ayeraye gba ope Olorun ipe ati iyan baba gba yin wa ayeraye agbe yin ga Olorun ti o je Adam ti o je ki panpe aye ko mu wa Olorun ti o je ka bo si panpe okunkun Olorun ti o je ki panpe okunkun ko gbe wa mi a se yin loba loru oni o a se yin loba ni asale yi Olorun ipe ati iyan baba o se gan ni Olorun gba ope wa ayeraye Olorun gba yin wa ememe mo gba ope wa ninu emi ati ninu ara Olorun ti o je kaye wa o baje Olorun ti o je ki fi ota o se Olorun ti o je ki ero ota ko se laye wa a ma gbe yin ga teti laye laye lope mi lodo re teti laye laye lope mi lodo re Titi laye laye lope mi lodo baba o ni ope mi lodo re lope mi lodo re lope mi lodo re titi aye we mi mimo titi laye laye lope mi lodo re o oba awon oba o titi laye laye lope mi lodo re Titi laye laye lope mi lodo baba o lope mi lodo baba o lope mi lodo re lope mi lodo re ayeraye o se gan ni Olorun ma je mo agbe yin ga a de fi ogo foruko yin a fi ope fun yin emi mi mo gba ope ayeraye gba yin Olorun bu adura Olorun se be Jesu Oluwa wa Mommy ati daddy e je adupe yi lowo Olorun ka to tesiwaju tori yin yin ni kenu ko tu se mi e je adupe lowo Olodumare gbogbo ona ti won gba lati fi mu wa ni ya 2016 Olorun to n ba je mama ki n se fenu yin mommy ki n se ami ki n se ronu ota lati ri pe e wa laye di oni won ti gbiyanju lorisirisi ero lorisirisi ona even won ba igba ti won 2017 yi won ti gbete pero Olorun ti o je ko wa si imuse e dupe lowo Olorun Olorun mo gbe oga gbogbo ona ti ota gba patapata lati fi se aseyori lori mi Olorun ti o je ko o wa si imuse Olorun ti o je ki ero won ko jo lori aye mi mommy awon ti ero pe jo close yen iro ni ota lopo nu won awon na ni evil plans dey won Mama, eji adupe lowo Olorun. Eskisa, eji adupe lowo Olorun. Eji aporuko nla ti Jesu. Ayeraye mo yin o. Oba awon ba mo gbe oga. Gbogbo ona ti ota n gba patapata lati fi mu mi. Olorun ti o je ki won ri ise se adura ope. Oruko Jesu. Ayeraye o se o. Olorun ma je mo gbe yin ga. Gbogbo ona ti ota la sile patapata lati fi mu mi. Ni year 2016. Ona ti won gba lati fi mu omo mi lati fi mu oko gbogbo ona ti won gba lati fi mu mi lori ise iranse ona ti won de sile gbogbo panpe ti won ke Olorun ti o je ko mu mi Olorun ti o je ko mu omo Olorun ti o je ko mu oko mi ayeraye mo gbe oga oba ogo mo yin o mo fi ogo ato laforuko mi mo yin ayeraye gba ope Olorun ma je mu Olorun gba yin Olorun gba ope Olorun gba yin Olorun gba ope Olorun gba yin Olorun gba ope Olorun gba yin Olorun bu adua emi mi mo ko se be Jesu Oluwa wa o se mi lanu ma polongo re oba to se mi lanu o ma polongo re faraye o se mi lanu ma polongo re oba to se mi lanu o emi yo polongo re faraye Jesu Oluwa wa
eje poruko nla ati jesu eje adupe fe nto se wa laanu emi mi mo wo emi ati yin o se wa laanu laarin omo iya laarin omo baba nile oko nile yana ninu rin ajo ti a wa yi mommy eje adupe lowo olorun eje agboruko nla ati jesu ga eje afogo ati ola foruko e olorun to wo emi ati yin to se wa laanu olorun to darapo mo aye wa olorun ti o gba ife ota laye lati se olorun ti o je ko ri wa o daru olorun ti o je akusajo olorun ti o je kon fi oku wa ranse sile olorun ti o je kaye wa o baje olorun ti o je ki won gbigba bara le wa lowo olorun ti o gba aye leye lati wo wa lo di ewu en ta ba ti wo lo di ewu mama ko le se orun re kan labi orun e poruko nla ati jesu ma e je ka bere sinu dupe lowo olorun e je adupe lowo olorun Olorun to darapo maye wa Olorun to se wa laanu adura ope oruko Jesu ayera yi agbe yin ga o emi mi mo ninu awon orun ese gan oba awon ba ese gan Olorun ma je mu ese gan olugbalagba ope ayera ye gba yin wa emi awon wo le gba ope wa ipa awon alufa Olorun gba yin wa ayera ye gba ope wa fun anu to po bi yin orin ti eyi ti a rin gba lojojumo niwaju yin Olorun ti o fi wa sile Oh de ba oh oh ba o ta laye ni iseju kan lati sase yori yala lori aye ti wa ni tabi awon omo wa tabi lori aye oko wa o ma se gan ni olorun o se gan olorun o se gan kini won eya juda olugbala o ma se olorun o se gan mama edupe ti yin o edupe fanu lati ere gba ni waju olodumare olorun to didi se yin laanu olorun ti o gba ota laye ti o je ki ero won ko se bi aye se fe kori emi mi mo ti o je kori be e dupe lowo olorun daddy mi agbe yin ga a fi ogo foruko mi mo yin a se yin lo ba lorun oni agbe yin ga ayera ye gba ope olorun ninu awon orun o ya gba yin wa olorun gbo adua emi mi mo se be jesu oluwa wa e je toro dari je se e je so fo olodumare elese ni wa gbogbo ona ta gba patapata ta ti fi se emi mi mo dari ji ona ta ti fi mu oju ogo yin binu olorun wa dari ji wa gbogbo ese to lu fi sun le ti gba mu pe le ma je kadura wa to ni o gba so le mu ka pejo ni waju yin lasan e je so fo olodumare owo ina ayeraye fi dari ji wa e je agbadua be oruko jesu ayeraye abe yin ni o gbogbo ona ta ti fi dese si yin ninu wa ninu ero ninu ise to le mu ko lu fi sun ko jare lori ni ajo aye wa so le mu ka agbagbanu adura ayeraye wa dari ji emi mi mo dari ji wa orun ma je awa lasan ma je ase lasan labe ise ranse toni ese ma je ode na adura wa ni abe ise ranse toni adura wa je ugba gbogbo ese patapata loruko nla ati jesu emi mi mo dari ji ayeraye ma ba wa lo iwa lo ni ogo o ya gba gbogbo pata eje jesu o ya se awotun aye wa olorun gbo adua jesu oluwa wa bi ati wi olorun fi ase gbo mama gbogbo ese patapata e ti olufisun ti le mu dani yala lori oro aye yin ni tabi ti awon omo yin tabi lori oro aye oko tabi ti aya tori ko si ba se le wa laye karin kori o mami gbogbo ona ta ti fi se si waju olodumare ta o de mo ta ti wa se ododo ninu ara wa oro ko dari ji olowo ina ko dari ji wa emi ni mo ko dari ji wa oba awon oba ko dari ji wa a bere fun idariji lati oke wa emi ati yin labe ise ranse oni a o ri dariji gba olorun ko dariji wa akosile ise yen kolorun da ina sun olorun ma jemu ko fi ranun danu antesi waju loruko ti baba antesi waju loruko ti omo antesi waju loruko ti emi mimo olorun bu adura gbogbo eyin ota ko gbare ko gbayo e gboro oluwa lati enu mi loruko nla ti jesu e wo ni ide lo eyin emi ti aran wa sori afefe eyin emi ti en ba afefe sise eyin emi ti en ba awon omo olorun darapo ninu ipade adura nibi gbogbo loruko mu lati jesu ti e ti darapo mo wa lori afefe lale yi e gbo oro oluwa ida ko ba yin eyin omo olorun ti e wa sori ago ti a ba ri emi kan to ba yin dogba nibi ti e wa yen eyin ti wa lori facebook eyin ti wa lori prayer line oya mo so ni iru emi yen lori yin ko su agbara ni awon emi alayojuran emi alatojubo awon emi tinu won ki ndu si ohun rere e gbo oro oluwa ida ko ba yin gbogbo emi to lo ma gba yin laye lale ipe ma gbadua
emi fe lo ma gba yin laye ke ji ni kutukutu wuro laago meji oru laago meta oru ah ah emi fe lo ma gba yin laye pe ke da orun moju laso iru emi yen lori aye yin mo ni ko so agbara nu ko bo lowo e emi ti olohun oni je ke se owo oni je ke se rere ninu adura yi owo oni je ko gun aye yin o se iru emi be loni mo pa ni ase ni loruko mu lati jesu ide olorun ko ba mo gbe ni loruko jesu emi mo ko da lejo aso asirara ogun yen ko bo sonu ipa to duro ti yin emi to duro ti to ni afi mi so ni emi lo oluso ta ni ki ma so mo pa alase ni gbogbo eyin oluso lori ago loruko nla ti jesu ikuko pa yin eyin emi oluso ibi loruko baba mo ni ikuko pa yin eyin oluso ibi loruko nla ti jesu emi mi mo ko gbe yin sinu ide olorun bu adua ayeraye ko se be lori ago yi e o ni re ise se mo pa lase lale yi e o ni ri ise se loruko nla ti jesu mo ni e o ni ri ise se agbara to tan lo le wa lori o agbara to tan lo so won doku o baba agbara tesuno le wa lori agbara tesuno so won doku o baba agbara to tan lo tota lo le wa lori o agbara tota lo so won doku baba mo pa lase ni agbara ti ogun le yin ti lo lori inajo to ti pe oya agbara yen ko ma di oku agbara ti ogun idile oko ti won lo lori aye yin ni ojo ti o ti pe agbara yen ko di oku agbara ti eni ti e o ti e mo ri to je pe nurin ajo le ti ba pade to de gba ise se oya gbogbo agbara to lo lori aye yin bi agbara ti farao lo lori awon mo israeli bi o se sonu mo lowo to won ati agbara pare sinu okun pupa oya gbogbo agbara yen loni ko bere sini pare mama loruko nla ati jesu agbara ti ma je mu ati epe idile nlo lori aye yin ti won fi wa fani fun awon ti irin ajo kon ma ba ise lo baba agbara ti ma je mu ati epe idile loruko mu nla ati jesu ti won ti nlo lori aye yin nigba ti ati bi yin ti won fi wa fani fun awon to ma ke panpe okoko sile de yin ninu irin ajo oya mo pa alase ni iru agbara yen loni oya ko bo sonu mo wi ni ati agbara ati to ni agbara mo ni ko bo sonu olorun gbo adua mommy lori ago ni ale yi e o ri ti yin se awon emi to le o ni ri ti yin se ti won duro loruko nla ati jesu ida ko ma ba won awon emi to so pe laye to n ba si nbe laye adura yin o ni gba o ya gboro oluwa ko ya emi e ko bo sonu olorun gbo adua mommy gbogbo n to olorun ti ni leto fun yin ni ale yi eskisa ohun to ti ni leto fun yin lale yi o ya orun ko si o ye ma gba loruko jesu mo ni orun ko si e ma gba ni oruko jesu mo ni orun yin ko si e gba loruko ti baba orun ko si mo ni ke gba ni oruko nla ti jesu orun ko si mo ni ke gba ni oruko nla ti jesu orun ko si mo ni ke gba angeli ti saroye o dari won soke angeli ti saroye o dari won soke o afuni masimre go dari won si wa angeli ti saroye o dari won soke angeli ti saroye o dari won soke o awon afuni masimre gun o dari e si wa afuni masimre gun o dari esi wa mo pa lase ni loruko nla ati jesu mama ati baba abarugun orun to ti n ba yin sise eyi to ti su to de ti re ogun orun ti ko le se dede mo oya to de se n ba aye yin sise to wa fa aye yin seyin oya mo pa lase lawo lowo bayi ko lo ma pa aro won loruko nla ati jesu emi mi ma ko ma pa aro won ogun orun ti ko je kadura yin o gba lasiko ogun orun ti o n ba yin sise to ti su to ti re emi mi ma ko pa aro won agbara jesu olorun ko paro won olowo ina ko ma paro won olowo ina ko paro won mama lale e o ri ti yin se nibi ti e wa yen e o ri ti yin se mo pa lase ni mo ni e o ri ti yin se olorun gbo adua olorun ko se be olorun gbo adua emi mi ma ko se be olorun gbo adua loruko won lati jesu orun ko se be o ati esi waju bayi iwo lo ni joba gba ijoba jesu oluwa wa mo ki wa kaabo lori eto lekan si
ni last week Monday I stop ni 2 Samuel verse, I mean chapter 11 ni verse 2 to 17 ibe lati yen la kata fi stop 2 Samuel chapter 11 2 to 17 ibe lati stop ni last week. Mommy ati daddy mo ko ma gbadura bi me lo kan lori ibe yen ni ka to wa tesi waju 2 Samuel lati stop ni last week 2 Samuel mama ati baba ni se laso o 2 Samuel chapter 11 2 Samuel chapter 11 I stop ni verse 17 mommy mi ati daddy lori ago gbogbo alajijo wa lori ago ni last week a ri un to sele si Uriah ni igba ti David fe lo ogun arekereke lati gbe oyu ti ki se ti e fun a ri bi Olorun se bo se gbe je sugbon o ti ku to k'Olorun ko to gbe je pa pe ti David mu fun yen to kesele fun o mu mama mi ati baba mi o ta ba so ni last week yen ni wi pe e wo emi pa lase ni o ni igba ti Olorun baba gbe mi ati yin nija loruko lati Jesu emi wa oni bo sonu ti a ba wa laye ti a si wa laye igba ni ye k'Olorun ko gbe wa nija nigba ti yan ba ti wa di oku ti o le mo t'Olorun se mo to ti ku to ta ti ya si yori ti ro ta yin baba ti lo toro dari di ese leyin nko to ba ti wa dari ji to ese wa lo mo Jesu eni to ku ni ti e gbe loruko nla ti Jesu a oni ku fota yo mama ati baba lori ago ni ale yi ebi ta ti stop yin a ko ma gbadua bi meji si meta nibe then we move on to the next chapter tonight. Mama eporuko nla ati Jesu e ba mi so fun Olodumare David ise aseyori ninu rin ajo lori Uriah o gba iyawo e o tu gba emi e ti a ba ri panpe ti okukun le kesele fun mi ninu odun yi lati so ayo di ibanuje mo mi lowo Olorun mo fe ko gbeja mi nigba ti mo wa laye ti mo le give testimony ti mo le so pe nkan bayi lo se fun mi oku o le give testimony Olodumare Uriah fura re lo fi owa re mu letter iku lo soju ogun ni bi ton ti ma pa e pari we so fo Olodumare to ba wa laye ni a se o pe agbelu kalogun yen o mu bale sugbogun yen mu bale e ba mi so fo Olodumare Olorun gbe mi nija ni igba ti mo se wa laye e mi mi mo o panpe ti okuku kesele fun mi lodun yi ko gbodo mu mi e bere si ni gbadura be oruko Jesu Olorun ina o Olorun ina o Olorun ina mo bi o ni David se aseyori lori Uriah o gba iyawo e o tu gba emi e bo ti le je pe o jiya sugbon Uriah ti ku Olorun emi mimo o ta gbedo se aseyori lori mi lori awon omo mi won ma gbedo se aseyori lori oko mi okoko gbedo se aseyori lori gbogbo ti mo ni loruko nla ati Jesu eto mi ati ohun ti o mi aye ogbedo se aseyori lori won agbara majemu ota ogbedo se aseyori loruko nla ati Jesu emi ma mo bi o ni oku o le yin o oku o le mo to se ni won gba ti mo ba wa laye ti mo wa laye nigba ni mo le mo rido ohun to se ninu aye mi olowo ina o o ya bere se nigbe mi nija olowo igbe nija aye raye gbe mi nija emi mi mo gbe mi nija olorun majemu gbe mi nija oba awon ba gbe mi nija lale yi olorun gbe mi nija gbe awon mo mi nija maje ndoku aye maje o se aseyori lori aye mi maje ori sese e okukun obiro gba ogo olorun bu adua gbogbo panpe ti won le kesile fun mi ninu ni aju odun ye e mi mi wa o o ya je fun won ko se fura won aye raye ko se be Jesu oluwa wa I don't even know what is wrong with the network tonight mi o mo network yen o koja bi careful ta ba pe nun ta tun le fun ni badge ni ta tun le pe leyin ko badge
I don't know. Bi internet inu le yi ni o bibi ti mo duro si ni o and the same place na ni mo wa so mi o rile mo to nsele la le yi gbogbo gbin de wa ti de na l'olorun ma ba wi e lo ba fi pun na tun awon tun on tun text mi won te ti phone mi gbadun pa won le join so mi o mo ko to sele a wa ta wa lori ago e je ka sa ro la ma ba lo be yen awon ti won ba le wole after the program they can still come over to watch the program loruko nla ti Jesu ayowa ko ni dibanuje eja poruko nla ti Jesu eja so fun olodumare olorun darapo mu aye mi ninu odun yi emi mi mo darapo mu awon omo mi olorun darapo mu idile mi ohun ibi o gbodo fo sinu ile mi ohun ibi ko gbodo fo sinu aye mi ti a ba de gbo lohun ibi ti won ti ran jade olorun fi na da pada emi mi mo je ko lo be nto ni egbadua be oruko Jesu emi mi mo mo bi o ni o ninu odun yi olorun darapo mu aye ni olorun ma je mo ya darapo ta ba ri pampe bi gbolohun ibe e ti won ti kasele fun aye mi loruko nla ati Jesu gbogbo en to ni gbolohun bi olorun je pada lo bawo gbolohun bi ti won ti ran jade nitori temi nitori ti omo mi nitori ti oko mi aye ra ye o en to ni gbolohun ibi yen olorun da le won lori pada je ki gbolohun ibi yen ko darapo mo won je ko sise fun won ninu odun yi ni oloruko nla ati Jesu emi mimo o ya da pada Olorun ina da pada agbara Jesu da pada ase ina da pada Olorun gbo adua emi mimo ko se be Jesu Oluwa wa o lagbara lale yi o awon yo je ki phone mi gbadu on net I don't know mi o ma to sele I don't really know eya na prayer line mo ro pe yin wa okay sha eja poruko nla ati Jesu mama ati baba eja poruko nla ati Jesu eja kigbe olorun ina e poruko Jesu ni ekan olorun ina ni emeta e ba mi so fun olodumare olorun fi na darapo mu aye mi lodun yi mi ogbodo ko si panpe e wu aye ogbodo wu mi aro 2017 osan 2017 asale 2017 panpe okukun ogbodo mu mi papẹ ota gbọdọ mọ mi yala lori omo ni tabi lori oko lori aya lori business ti mo nse lori ise owo mi emi mimo o papẹ o gbọdọ mọ mi eje abere si ni gbadua oruko Jesu emi mimo o eyara yo ya darapo mọ mi ayara ye darapo mọ mi olorun ma je mu o ya darapo mọ mi loruko baba tomo ti emi mimo loruko hun la ti Jesu emi mimo darapo olowo ina darapo mọ mi ase ina darapo mọ mi papẹ o gbọdọ mọ mi o papẹ ti o le wo fun won kesile yala lori awon omo mi ni tabi lori oko mi lori ise iranse mi lori ipe to pe mi lori idile mi lori egbon ati aburo lori awon alanu atoluwon lowo mi papẹ gbodo mu eni keni olorun ipe ati majemu o papẹ aye gbodo mu wa papẹ ko gbodo mu mi loruko nla ati Jesu gbogbo papẹ bi ti won le kesile gbogbo en to ba ni kon ma ko si agbara majemu o gbogbo en to ni papẹ bi kon ma ko si nkan won loruko nla ati Jesu olorun gbo adua emi mi mo ko se be Jesu Oluwa wa gbogbo eyin body emi lori ago a da yin duro a se yin lowo ise loruko nla ati Jesu ke su agbara ni olorun ma je mu ni ale yi iwo lo ni ijoba o ya gba ijoba loruko nla ati Jesu gbogbo afefe bi to nfe emi mi mo gbesan le won olorun ipe baba mi mo si olagunju olorun same kayode abiara ise ranse ti ale idowo yi loruko nla ati Jesu o ya gba akoso loruko nla ati Jesu olorun gba akoso a fi gbogbo afefe ilaun iwo orun a fi leyin lowo ti gusu ti ariwa loruko nla ati Jesu emi mi mo gba ijoba ni gbogbo ibi ti awon omo olorun ti npe pata gbogbo afefe to sowo di loruko Jesu olorun gbese le won mo pa ni ase ni loruko nla ati Jesu gbogbo afefe to sowo di ayeraye gbese le won olorun gba ijoba loruko nla ati Jesu gba ijoba emi mi mo gba ijoba loruko nla ati Jesu tori wo lo ni ijoba o de so pe ogo re ni o ki yo pe pelu eni keni ta ba ri awon to ba fe to fe be fi gagbaga lori pade ti ale yi loruko nla ati Jesu emi mi mo se won mo se agbara meta lokan olorun se won mo se olorun gba ijoba emi mi mo ma ba ijoba lo ma ba ogo lo olorun se be ni ale yi loruko nla ati Jesu ko na wa agbara ni ale yi olorun sise agbara ni ale yi olorun yin ara re logo olorun gbo adua emi mi mo ko se be Jesu Oluwa wa ami
ami ami loruko Jesu. Mama eje awo Bible wa eje awo Psalm 127 verse 3 Psalm 127 verse 3 Bibeli ka mo ipe omo ni ni Oluwa. Psalm 127 verse 3 Kiesi awon money ni Oluwa omo inu si ni ere re. Mama ati baba ni ale yi a fe gbadura ki a to ma ti si waju lori panpe aye fun awon omo wa. Bibeli ye ka mo pe omo ni ni Oluwa, omo ni ni Oluwa. Psalm 127 verse 3 omo ni ni Oluwa. E poruko nla ati Jesu, e ba mi so fe en to laye ati orun. Ti a ba ri panpe ti a kesile fun awon omo mi ni year 2017 to le ba aye won je tabi ninu irin ajo aye won emi mi mo ya lo ma re dan gbogbo panpe ti okukun le ti kesile fun awon omo mi ni year 2017 ti a ba wo omo mi ma bere irin ajo e daada. But along the line nitori pe asi ke panpe si akoko kon de won ti awa iya ati baba o de ranti ti a mo ti a iye wa o sirebe lati ma fi adura run awon yen lowo ninu irin ajo aye won gere ti won ba ti de age ti won ke panpe yen sile de won panpe yen ma mu won ni tori bibeli je ka mo wi pe adura olododo ohun lo nsisi agbara. Mama ati baba e je poruko nla ati Jesu, e ba mi gbadura ti a ba ri panpe ti okukun ke fun omo mi ni irin ajo 2017 tori a ko wi pe omo ni ni Oluwa Olorun ipe ati majemu nitori won je ini re o ya gbogbo panpe ti okukun le ke sile fun won to le baye won je ninu odun yi emi mimo o tabi ninu irin ajo aye won tabi ni ojo aseyori won panpe ti won ti ke sile di akoko aseyori awon omo mi Olorun o ya lo ma re danu omi mimo ma re danu eje agbadua be oruko Jesu emi mimo o Olorun ina mo bi o ni ti a ba ri panpe ti okukun le ti kasile di awon omo mi loruko baba tomo ti emi mimo ninu irin ajo ya 2017 tabi ninu irin ajo aye won Olorun ipi ati majebu o o ya lo ma re danu. Mama igbadura yen daada omo ni ni Oluwa o awa kola ni won ohun lo ni wa o fi won fun wa gege bi oluso ni e gbadura panpe wo lokukun le ti kasile fun aye awon omo yen loruko ohun lati Jesu Olorun lo ma re danu. Emi mimo o ya re panpe yen danu gbogbo panpe ota panpe okunkun loruko Jesu o ya fina re danu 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 emi mimo fina re danu oba awon oba o ya ma re danu Olorun emi mimo o ya ma re danu emi mimo ma re danu gbogbo panpe ti okunkun ke fun aye yi fun aye awon omo yen loruko won lati Jesu to le baye awon omo yen je ni oruko baba tomo ti emi mimo a bebe fun inu ati ara Olodumare o ya re panpe aye sonu ninu aye awon omo wa ninu aye won lojo iwaju won nisisin won gangan Olorun ina o o ya ma re sonu Olorun re danu emi mimo re danu Olorun gbu adua emi mimo ko se be Jesu Oluwa wa e pe oruko won lati Jesu ma e ba mi gba ni adua e so fun Olodumare Olorun koja lo siwaju awon omo mi di ojo aseyori won ti a ba ri panpe ti a kesile sinu aseyori won si ojo aseyori won pe aseyori won ni farahan Olorun majemu mo bi o ni gbogbo panpe ti okukun le kesile di ojo aseyori awon omo mi to wa le mu ojo aseyori won mole to le mu aye won mole to le mu ki aseyori ko ma farahan ninu aye won e poruko won lati Jesu e so fun Olorun ina Olorun koja lo siwaju ojo yen Olorun je ki panpe yen ko bere si ni re danu baye Olorun re danu gbogbo en to ke panpe ibi sile di ojo aseyori awon omo mi pe ko gboro fi ara han Olorun ina o ni bo le niyan wa iba se le iya ni iba se le baba loruko nla ati Jesu iba se ile oko iba se arin ore iba jenu ijo ti mo nlo ni Olorun emi mimo mo bi o ni Olorun ma re panpe yen danu baye ma bere si ni re panpe yen danu eje agbadua be oruko Jesu Olorun ina o Olorun ina o
Olorun ina baba mo bi o ni Olorun mo koja lo ya koja lo siwaju di aseyori awon mo mi di oju aseyori won e abari panpe ti aye ti kesile ti abari panpe ti okukun ti kesile ti abari panpe ti ota ti kesile di oju aseyori awon mo mi wi pe laye ko ni fi ara han oruko un la ti Jesu panpe yen Olorun ma re dan loni ni o loruko Jesu ko gboro di ni ola olowo ina o loruko baba tomo ti emi mimo agbara meta loko Olorun bere si ni re dan emi mimo ma re dan Olorun ma re dan gbogbo panpe bi to le boju aseyori awon mo mi je to lo boju eye won je to le boju iselogo won je loruko un la ti Jesu emi mimo re panpe yen ni oruko baba tomo ti emi mimo agbara un la ti Jesu Olorun re dan o ya re dan o ya re dan o ya re dan Olorun gbo adua emi mimo ko se be Jesu oluwa wa e je poruko la ti Jesu mo mi ati daddy gbogbo eyan bi amo ti e wa lori ago ati eyi ti e tun ma bi omo e pariwo e ba mi so fo lodun mare Olorun koja lo tori ako bi pe ina siwaju ogun oluwa Olorun ran ina siwaju ogun awon omo mi loni Olorun ran ina siwaju awon omo mi oju eye oju aseyori oju egbedide won ti wo orun ti mo e wo ko si wo to sele si wa ni aye yi Olorun ti ni date e lowo date yi ni okunkun na nwa kiri okunkun nigba mi awon na get date ye wa get e nigba mi ta ba slack ninu adura wa awon na get date yi won wa sise lori e nigba mi won ma nse aseyori lori date yen e poruko nla ti Jesu ko si to sele si wa laye yi ni daada ti ki se pe o dede sele ati ko wi po ma sele ni mama ati ko be ni gbogun tun ba sele saye awon mo wa ye atan ma wo university ye atan ma graduate ye atan ma marry ye atan won ma se gbogbo to be se la bi orun mama o ti wa ni akosile sugbon ota ni agbara nigba mi fun awon ti won ba le gbadua tori pe esu te wo yen o ni agbara ko ni igbala ninu agbara okukun won ni agbara o sugbon won ma se aseyori lori awon omo Olorun ti won ba le gbadua e pariwo e ba mi so fun Olodumare oju aseyori awon omo mi eyi ti wo orun ti mo eyi ti okukun na ti wa mo eyi ti won ti wa ke panpe si pe laye e fi le e je ki ye si ro pe won ma dura gba e je ki ba be ro pe won ma dura gba e fo mo yen le e je ko won na mo po won duro ninu igbagbo oju aseyori yen ni ki e target oju aseyori awon omo mi ti a ti target Mommy e ma wo pe won kere o omo ti yi ba je odun kan iba je nu oyun lo wa e ba mai ti bi ti yin mama eyin odo eyin nu egba gan ni bibeli so wi pe adura olododo o nsise agbara omo ti e ti bi yen egba ti won na sile bayi e so fo Olodumare e ba mi so fun Olodumare panpe ti a ti kesile di oju aseyori ti okunkun ti mu ton ti wa ke panpe sile de wi pe laye ojo en la ma fi panpe yen mu e pariwo so fo Olodumare won gbiro se aseyori lori mi won gbiro se aseyori lori awon omo mi gbogbo eyin odo te nbe lori ago ara yin le ma gba fun bayi panpe ti won ke si ojo aseyori mi Olodumare fi no re danu panpe aye ogbodo mo ojo aseyori mi panpe aye ogbodo mo mi ki lojo aseyori won ojo wedding won ki lojo aseyori won ojo graduation won ki lojo aseyori won igba ti won ba ra le igba ti won ba ra moto ki lojo aseyori won igba ti won ba gain admission ki lojo aseyori won po gan repete mama e pariwo e ba mi so fun Olodumare gbogbo panpe ti won kesi ojo aseyori di awon omo mi ojo to ye ki won pe congratulations to wa le di ojo ekun ti panpe yen ti duro sile bayi ti won ti ke emi mimo gbogbo owo to ke sibe je ko mu owo yen owo to ke tori eyan lo ma ke owo to ke panpe yen sile owo to de trap yen je ki panpe yen ko mu owo to de egbadura be oruko Jesu Olorun ina o Olorun ina o Olorun ina mo bi o ni loruko baba tomo ti emi mimo gbogbo panpe okokun awon ko ti lawon gbo prayer point o o ma wa galale yi o gbogbo panpe okokun patapata eyi ti a kesile eyi fun awon omo mi loruko un la ti Jesu
pampẹ okunkun eleyi ti ake si oju aseyori awon omo mi loruko won lati jesu ti aye le fi mu won loruko baba tomo ti emi mimo o ya mo pa lase ni owo to de pampẹ yen je ki pampẹ mu owo yen pampẹ yen ko mu owo yen loruko won lati jesu je ki pampẹ yen mu owo yen loni gbogbo owo to ke pampẹ sele di oju aseyori awon omo mi loruko won lati jesu o ya pampẹ yin ti eke yen ko bere ti ni mo yin funra ara yin loruko baba tomo ti emi mimo lori omo mi egbodo sunkun lori omo mi egbodo damu pampẹ yen ko mu yin funra ara yin agbara meta lokan ko mu yin o pampẹ yen bi e se ke yen na ni ko se mu yin olorun bu adua olorun ko se be jesu oluwa wa I know the network is bad, but if you can hear me, please, I just want you to say yes. If you can hear me, a lot of people said they cannot hear me. Oh, I want to call down with you, but prayer point to mo pe emi mo to sele lale you. I don't know. If you can hear me, if you can hear me, please just tap yes, type yes, so that we can continue. Taba gbo mi eje a type ami o abi yes, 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 okay, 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 okay. So enti o ba gbo mi dada, e pa phone yin ke wa tun tun pada. Yeah, emi gan feel networking any bye, because awon yan pe mi lori phone, awon yan send a message, won lawon ri bi wole, won lawon won ni ko osise. So emi gan, I don't know what is going on, I don't know what is going on. E poruko lati Jesu mama, kini to ni to fi ma npe ke pa npe sile fun awon omo. Mo fe ka gbadura fun awon omo yen gan lale yi, ka to tun wa crossover mi o ni koja 10:30. Eje aporu kilo fi manke kan pe sile ni igba mi ti won ba ti sapa lori iya ati baba ti won ri pe iya ati baba ji aladua mama tori ele se e ti gbodo ko awon omo yin bi won se ngbadua won ni kekere ni male ti ko awon omo e ni aso mommy eje ako won bi won se ngbadua eje ki ade ma fi adura ran won lowo e ma je ka so pe awon omo ilu yo ma adura agba ta lo so be fun yin awon ilu yi ma adura agba o awon omo ilu yi won mu adura agba ti e ba ko won ni ohun ti a ba ko won ohun a se mejoro ohun to ti mu won to mo ejoro eyin won notice pa mo lui mejoro won le fi ejo se yan lese ti yan ba gba won laye koni su won koni re won bo se mo ejoro yen na ni ka se fi adura ko won ejo a da fun wa loruko lati Jesu ti won ba ri pe awon ti se awon ore aseyori se lori aye iya ati baba won ore aseyori se lori irin ajo yi won wa wo pe okay ki lo ku amo yen la ma lo duro de ti amo yen na ba wa je ni to ma duro agba won ma saseyori loruko nla ati Jesu won ni saseyori lori awon omo wa e ba pariwo eyin abiamo e ba mi so fo lodun mare gbogbo pampe ti akesile lori omode mi to le mu ki ayo mi ko baje lori awon omo gbogbo pampe ti akesile di awon omo to le mu ki ndi ki won di ibanu je fun mi pampe ti akesile de mi ni ori awon eso mi ohun ini iwo Olodumare ebun re to nbe ni owo mi ini iwo Olodumare to nbe ni kiki ami Olodumare pampe ti won le ke lati fi baji awon omo mi je ni ojo iwaju ha eh won ni won ti ni kokan se pelu esin o si wa school e je ko fe se graduation o e je ko pari eko eyen ko ma wa wa se a ni je ori se se o e so fun Olodumare pampe ti won le ti kesile to wa le mu ki ari duru ni ko di ari sunkun e mi mi ma mo be o olorun ma re danu lale yi re danu loru yi ti won kesile lori eko won lori education won to le mu ki won ma tesi waju to le mu ki won duro loju kan pampe to le mu ki ma du mare o ya ma re danu olorun re danu e bere si ni gbadura be oruko Jesu olorun ina o olorun ina o oh lorun ina baba mo bi o ni pampe ti won kesile lori aseyori awon omo mi lori ko nla ati Jesu to le mu ki ari dunu ko di ari sunkun mo mi lowo pampe yen loni ko lorun fi na re danu emi ni mo ma re danu agbara Jesu wo o ya re sonu olorun re danu olorun re danu orun re danu orun re danu orun re danu orun re danu
oya re danu mo pa lase ni loruko la ti jesu oya ma re danu gbogbo panpe to le mu ka ri dunu mi ko di are sukun yara ni sin labi lojo iwaju olorun emi ni mo oya fi na re danu panpe to le so mo di dakuda mo mi lowo ni sin tabi lojo iwaju olorun ipi ati ma jemu aye raye ma re danu olorun gbu adua jesu oluwa wa mo fe bi eyin obi ni ti e ba dede ri pe awon mo yen dede change ti e ri nkan ti ki nse nkan ti won ki se tele ti e dede ri lowo won ah e ma e jo tori olorun e ma so di ija o e jo nitori olorun e ma so di epe e jo mo be yin ni abi amo to e te ba joko to pere ni obirin to mo se to ni ko ni da fun won mode olorun gbo ko ni sori re ko sa bi amo o honestly ko ki se abi amo abi eni to ba joko to ri omo to bere si ni wu iwa ti ki se iwa ti e ti kire ki se wa gidi to wa bere si ni baja to bere si ni konra to bere si so pe ah un to se fun mi bo se nda mi lamu omo ma de lamu o mama eyi gongo le madamu because abi amo gidi ti aye omo e ba ni tumo aye e ni o ni tumo to ba tun ti wa se pe bi o se fun eyi ko mo tun wa se ru e fun aha ogun bere niyan o ti di transfer omo ti e nu atun wa se be itanu ta ni wa dun inu iya yen gangan ohun lo ni ibanuje baba be lo ni ibanuje mama ati baba lori ago e ma je karun okukun lowo opolopo wa ni won ti ke panpe fun awon omo wa ti won ko fe ko ti odo wa wole mommy e jo nitori olorun e je apago ti won tori awala ni won okukun oni sase yori lori won e pi oruko nla ati jesu ti a ba ri gbogbo panpe ti okukun ti kesele fun awon omo mi eh to le mu ki won di arun wole lori e wo e ba mi so fun olodumare olorun jare ninu anu re panpe bi yen olorun re danu loni ni ko gbudo di ni ola eni mi ma fi na re danu gbogbo nise ibi o ya ko bere si ni jere se won e gbadura be oruko jesu ha mi ma mo bi o ni panpe ti okukun kasile lori awon omo to tinu ijade lori awon omo to yonda fun mi lori awon omo ti mo bi panpe okukun loruko jesu to le so won di arun wole lori to le so won di eru like in si eru ti yan ma gbe kiri from one country to another, from one state to another, from one pastor to another. Olorun ipe ati majemu o mo pa lase ni loruko nla ati jesu gbogbo en to je panpe yen emi mimo o oya ko ma kosi ko ma kosi ko ma kosi ko ma kosi olorun gbo adua olorun ko se be jesu oluwa wa mo fe ji adura yen pada e ba mi gba eleyi gbogbo awa ta wa lori ago abi awon ti won si ma wa go program yi ngba ta ba kuro gbogbo awon ti omo won ti ko si panpe iye la panpe obirin ni won ko si panpe okunrin ni won ko si to so won di dakuda panpe idile iya panpe idile baba panpe ti won ke fun iya ti baba ti ori iya ti baba mu tori won ji aladua to wa lo mu omo e ba mi gbadua gbogbo awon ti omo won ti ko si panpe ni ona kono ti panpe yen hun ko le je ti won ti kesile ta omo yen ti lu e ba mi so fo lodumare kolorun ko tu omo yen sile osu february yen ni there must be a testimony concerning tonight prayer e ba mi so fo lodumare gbogbo awon omo to ti ko si panpe e mi mimo lo koja lo nibi kibi to wu ki won wa nitori awon obi won be lori ago lale yi abawon obi won o si won si ma wa sori ago lati gbadura yi gbogbo panpe ti won ti le lu olorun emi mimo o oya lo ma tu won sile e gbadura be oruko jesu olorun ino olorun ino olorun ino baba mo pa lase ni loruko nla ati jesu gbogbo awon mo ti ati pe kan pe fun gbogbo awa ti a nbe lori ago gbogbo awa ta tu ma wa leyin ta ba pari program yi ti awon mo wa ti lu panpe to ti wa di banuje si wa lokan ti ati wa nda sun ekun yen loruko jesu eyin omo yen gboro oluwa lenu mi gege bi omo woli mo pa ase bayi ah loruko nla ati jesu panpe obirin ti e ko si yen o ye jade nibe gege bi abi
amo loruko nla ti Jesu o ye jade nibe obirin lemi na mo pa lase ni pape to birin fi mu yin mole loruko nla ti Jesu oruko tun yin le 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 eyo mo wa te ko si pape obirin nitori emi na je obirin pape obirin to mu yin loruko Jesu nitori mo duro gege bi iya fun yin mo lo ojo ikunle ti e lo ti a lo ti a fi da eje leyin lori mo lo asa mo lo ayaji ojo yen lale oni mo lo olorun oni mo lo ni kutukutu yi oruko Jesu ko tu yin sile o ya ninu panpe yen e jade nibe ninu panpe yen e bo sita mo pa lase ni se gbogbo eyan mo wa te wa ni panpe obirin gbogbo eyan mo wa ti panpe obirin mu mole o ye gba itusile logo Jesu e gba itusile e gba itusile e gba itusile e gba itusile loruko Jesu mo ni ki e gba itusile gbogbo eyan mo wa ti panpe okunrin mu mole mo duro loruko nla ti Jesu o ninu ipe ti a fi pe mi o mo da mo ipe baba mi olaguju mo da mo ipe baba mi abiara o ye gba itusile loruko Jesu e gba itusile e gba itusile olorun ko tun yin le orun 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 ko tun yin le Jesu oluwa wa Jesu oluwa wa a adura omo eni ma gbaju lale yi owo ni ma gbaju to ba se se mo le o le je oni kan ni ma gba but mo se nibo mi ti mo fe lo tugo he a lot of our mama ni won bara won nibi ti won ti fe ba ara won mama ko si omo to mu ko bere ni ajo si ori ko ba pari e masa ko si o ko si omo to ri awon egbe to lo si school to wa mu pe ko duro sile ko ma mu drugs ko si pampe la kesile fun ko si omo to hun ko hun bere ase yori ko ri pe ohun ti ni ni ajo si ori bayi ko wa lo dara po megbe kegbe ko si omo to hun laye yi pampe la kesile fun won e wo e ma teje ka wo ti network e ji agbagbe ti network te ba sha ti n gbo ohun temi e ma gba lo awon ti won le connect after the program won wa gbo letter e pariwo e poruko nla ti Jesu mommy e ma wo bi omo yen kere se eyin ti e wa ninu oyun e dawo le inu yin ka to ma gba ti yin ni eyin ti omo yin je omo ikoko e bere si ni pe oruko won bo sile mu kan kere ju e mo kan kere to e pe oruko nla ti Jesu e ki gbe olorun na o gbogbo eyin ti e wo ju oluwa fun omo e si ma bi omo o e ba mi ma gba awon omo mi le yin na ma ma gba tori e ma bi mo ko si agbon ninu bibeli e je aporuko nla ti Jesu e ba mi gbadua e ba mi so folodu mare pampe ti won kesile pampe ti won kesile pampe ti aye kesile pampe to ti mu awon omo mi oya mo pa lase bayi ti o ti fi ara han oya emi ni mama tu won lenu e e wo ijo ti pampe ba mu won ko lo ma fara han pampe mi ati mu omo mi 10 years le se ma fara han 5 years aye se fara han ha ha e poruko Jesu e ba gbadua ki ma ba sowo ase danu lori omo hey ki ma ba si owo ase danu pampe ti okukun ti kesile to ti mu omo mi bayi ti mi o de mo to le mu ko ma ri aseyori se to le mu ko igbega e ko fa seyin to le mu ko fa seyin ninu igbega agbalaye ko kawe agbalaye ko se gbogbo ohun to ma se tan ni school o ba ti n pari 34 kan balẹ ni pampe ma lo mu omo mama loruko nla ti Jesu gba mu wa ti wa ninu pampe aye kọlọ ba mi tun won sile e pe oruko hun la ti Jesu bayi eyin abi amo lori ago e ba mi gbadua pampe to ti mu awon omo mi o ya olorun ma tun won le ma tun won le ma tun won le gbadua be oruko Jesu e mi mimo mo pa lase ni loruko baba tomo ti e mi mimo gbogbo pampe to ti mu awon omo mi bayi lai mo loruko baba tomo ti e mi mimo olorun ma jebu o o ya lo ma tu pampe lese won amo mi o ki se eran olorun tu won sile lo ma tu won le lo tu won sile loruko Jesu tu won le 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 olorun pe won jade loruko nla ati Jesu olorun pe won jade olorun pe won jade pe won jade Jesu oluwa wa iwon la fi gbe manase odidi oba iwon la fi gbe manase odidi oba o eja nla to ndo mi aye mi ru baba fi won gbe kini hun aye to hale mo mi ba mi muso e won la fi gbe manase o jiji oba.
ewon la fi gbe manase o didi oba o eja un la to ndo mi aye mi ru emi mi mo o ya fi won gbe kene wa eto ale mommy ba mi muso jesu oluwa wa e poruko la ti jesu e ba mi so fun olodumare o ya gbogbo okunrin tabi obirin omode ni tabi agba iko ati iruju olodumare abi iko ati iruju satani to je panpe sile fun mi olorun fi won gbe won loni ti won ba le mu manase odidi oba emi mi ma fi won gbe won panpe won ti won ke sile olorun je mu won fun awon egbadu abe oruko jesu o olorun ina o olorun ina o olorun ina mo bi oni leruko baba tomo ti emi mi mo panpe ti a ke sile fa won omo mi panpe ti a ke sile fun omo loruko wu lati jesu ayeraye oya eni to ni panpe ko ma ko si loruko baba tomo ti emi mi mo iwon la fi gbe manase odidi oba oya loruko jesu panpe aye o eni to ni da ko ma ko si iwon olodumare ko ma ko won oya ma ko won won gbedo sasala ni be won gbedo escape loruko nla ati jesu olorun fi mu won ayeraye ba fi mu won eni mi mo fi mu won loruko nla ati jesu olorun fi mu won olorun gbu adua olorun se be jesu oluwa wa Jesu oluwa wa ki to continue eje awo Jeremiah 5 Jeremiah 5:26 Jeremiah 5:26 Jeremiah 5:26 nitori laarin eniyan mi ni ari eyan ika won wo kaakiri bi biba eni ti ande eye won de ande eye won de okun won ni ari eniyan mi ni ati ri eniyan ika mama ati baba bibeli lo je ka mo yi pe ni ari eniyan mi o ni lati ri eniyan ika kini bibeli nso bi bayi a lot of people want to see me gan li awon ti won jo n gbadua won see me gan li awon ti won jo n lo si church bibeli fura re lo so ni bibayi pe laarin awon eniyan mi elomi to je pe o ke panpe sile fun awon mo yin o le je pe jo lo si church ni erike man tenu mo oro church gan awa to ba je pe church wa deliverance church la nlo church bi don tin se deliverance ibele ti ma ri asiri won to ma ntu asiri won ma ntu gan sebi awon church to je pe won fi gbadura deliverance a ko ma mi against church kokon a ko je pe awon church je pe e ka ko korin ka jo ko se pe fire die fire kini kan olorun be su we know asiri won kin tun nibe e ma ro pe gbogbo yin omo olorun ni yin lai lai ki se gbe n te lo si church lo omo olorun bibeli je ka mo pe laarin awon eniyan mi lati ri awon eniyan ika laarin awon eniyan olorun le ti ma ri ti won ti ma de panpe sile lati fi mu omo olomo egbo isele kon sele ninu ijo kan ki mi so oro ni television kan ni mo fe so yi o ti emi gangan witness here sugbogun yen ti se ninu aye omo yen ni mo se fe so ninu ijo aladua ti won tin gbadura tori e wa ijo ti won tin gbadura e wa ri opolopo ogun la ngbe lati ninu church ninu church le lemi elemi ogbo ogun wonu ijo kan ijo to lo wo yen lo ti lo ri ogun he ogun ti poju laarin awon omo olorun ni aarin awon eniyan mi ni ati ri awon eniyan ika ki se mistake ni olorun fi so be aje lo si church aje lo o so lo si church aje wa laarin awon akorin pastor n fe aje ni oko pastor n fe aje ni iyawo ni aarin awon eniyan mi lati ri eniyan ika awon prayer band e ri olori prayer band e to head the prayer band ni church o tu head olori o tu je olori won ninu egbe aje egbo kila fe se toye sina e to head the prayer warrior ni church o tu lo head o tu lo lori egbe aje e tu the pastor mi o tu simi sina agbara okunkun ya je ni o so ni o tu fe ti agbara won laarin awon eniyan mi lati ri awon eniyan ka emi ti ri church kan to je pe every year lomo ma nku nibe church yen si won ti li eniyan danu
odun yin ni mo ri pe won ti le eniyan kuro ni church yen mi ni daruko church na every year omode omo kike omo kon gbadọ ku ni church yen won tete furasi mama eni si ijowo laarin eniyan mi lati ri eniyan ika won tete fura apolopo isele bi to ba nsele ninu church mi iranse olorun mi fi ma nse agbara ni nigbati won le gbadua ti won le wa oju eni to pe won loruko ti jesu panpe oni mu wa a ni si ijowo a ni si mosha lasi wo o mi mo bi wa mosha lasi o sugbon a ni si wo ti church le memo omo ma ku lodo odun ni odo odun omo eni kan lo wa ku hey ni mi oku mo lo ba jade si ti e lo ba so fun pe eni ti o mo ri ba so fun wi pe ninu jo ti e lo yen omo ma ku nibe ni odo odun ohun amusi agbara iranse olorun be ni mo kuro lori yen be ko mo nlo ka ba le di alagbara ni mo ko se so yen ki a ba le di alagbara ki a ma simi le anybody apolopo dun ni wa a ti e kin screen awon pastor wa e ka be ta le ni ti iranse olorun ti mo wa labe yi iru eyan wo ni ni arin awon eniyan mi ni eniyan ika wa oga ko ni church mi o wa nu egbe okukun laarin awon eniyan mi ni eniyan ika wa eh ijo mi gbogbo ko ni to nbe nibe awon ara abi ni ah e wo mo ti re nti wa ni to je infant teacher to je gbe yi pe ni arin awon ara abi ta so yi lo wa o kan fi awon omo olomo dajo ninu church ni ile to pa osika ohun rere ama ti baje e wo kile to pa osika ohun rere oni baje ninu le temi ko de ni baje ninu le ti yin na ni arin awon eniyan mi lati ri awon eniyan ika mama ati baba lori ago lale yi a n gbadura fun awon omo wa ma baba yi ati omo e won lo si church won di enu ona church mi n sara du television o mo so real won ni bi won se bo se di enu ona church a meji ti fe wole baba enikan de baba ba soro baba de tese duro o de n soro lowo omo de ji pada o de wonu church bi o se wonu church bayi nse ni owo iya kan lo bo si iya to tin duro de tele gbogbo en to n so omo ati emi omo temi ati omo teyin lati se won ni ibi nibi kibi to mu ki won wa ki da ba won lale yin gbogbo en to n so awon omo wa lati so won di arisukun wa loruko won lati jesu mo pa lase ni loruko jesu ida olorun ko mu won bale bi ama kekere lo ma ti won wi bi ya de se mu niyan lo ba ni ah daddy en ko o ri daddy e o eyin te wa ni overs e jo ntori olorun e ba mi mojutu awon omo yen daada aye awon ti overs yi aye gba won gan olorun gbo won de tete ma ngba nkan je won ba ti fun won ba won ti ju senu kolo omo ti bi yi bo se fun ni candy won fun ni sweet bo se fun ni candy bayi o de ti pe thank you ma o de yi se pada o de be lo fi won ba be ni ye ba ni ah bo lo nlo o le be lo fi won daddy ni o ni jo se candy la so ti mo fun e o ko jagba lowo e ni lo ba tun candy lo ba ju so mo lenu ah lo mo ba je candy ba ma ti je candy niyan ti omo de gba children department o fura e gan lo ti mo lo si children department nigba te ma de children department to everything gege bi under so e gbo ki ogun yen to fi ara han se adun yen lo ma fara han ki se odun ko ki se odun meji ki se odun keta o fe tu odun kerin ki ogun ojo ki ogun ti omo yen to wonu aye e lati nu candy to fara han nigba to ogun ma fi ara han omo bere si ni jale awon le kon de wa te ma mo pa fi se ni to ba ti di pe kon ma lu omo leni ki won lu ko jale lola ko tu di latu da ko tu repeat e e ti mo pa fi se ni ko mo gbe un ti o to nkan un te mo pe o ni ninu e ni ninu tele fun ko lo ji nita e ti mo pa fi se ni awon ko ma so pe ah o se pe fun omo lori buruku yi to ba ma disgrace ni kiri ah oro e pe ko mama oro adua omo mi un ta ma fi se ni wi pe okunrin na ma fi se ko ma ko kiri imi obirin na ma fi se ko ma ko kiri panpe ti oni kaluku ototo ni mommy e ba ngba ni adura o ma fi e fi dulu ba yi omo yi je
won fe lupa be ogun yo tete se ko tete se to do ti wa dagba ogun yen ba lo ni to ba ti ma wa ji aji tintin ni bayi lo ma ji alupa moku ni ogun yen ti se ninu aye very handsome boy e ba poruko nla ati jesu on ti o pape ti won le ke sile di omo fun mi ti omo fi le di ari suku fun mi lojo iwaju tabi ni sinyin olorun mo bi o ni ba mi ke pape yen ba mi re danu omo mi ogbodo dari suku o omo ogbodo di banu je fun mi ayo mi ni won won ogbodo di banu je e ba mi gba ni adua oruko jesu e mi mi mo mo bi o ni pape ti won ke sile to omo fi le dari suku fun mi ta mo fi le ma sukun lori omo loruko won lati jesu emi mi won re papa yen danu awon mo yo gbodo dari sukun mi o loruko won lati jesu o gbodo di ari sukun mi agbara won lati jesu won gbodo di ari sukun fun mi loruko baba tomo ti emi mi mo loruko won lati jesu awon mo yo gbodo di ari sukun won gbodo di ari sukun won gbodo di ari sukun papa yen olorun ma re danu o ya re won danu o ya re won danu loruko nla ati jesu olorun re won danu olorun bu adua jesu oluwa wa e poruko nla ati jesu eyin obirin ati baba lori ago e ba mi bi olorun lale pape to le so mi di alai mo se lori omo tori iye na ma bu wa ni e olorun mo ba se nto omo nti won e awon le mi le ni pa ti won ni joko sile kan ise ti baye won je won mo ju se lo o koja be e pi oruko nla ati jesu e ba mi so folodun mare pape ti won le ke sile to le so mi di alai mo se lori omo lojo iwaju to le mu ki gba idalebi lori awon omo olorun wo mi se laanu loni olorun ma ba mi re danu emi mi ma ba mi re danu ba mi re danu ba mi re danu e je agbadua be oruko jesu emi mi ma o pape to le so mi di alai mo se lori awon omo mi loruko won lati jesu yala nisin ni abiliyanjo iwaju gbogbo pape ibi yen fina ma ba mi re kuro oruko jesu wa ma ba mi re danu oruko jesu mo ni o ba mi re pape yen danu olorun ipe ati majebu olorun re pape yen danu gbogbo en to de pape sile fun awon omo mi loruko won lati jesu emi mi mo re danu every satanic traps that enemy may have set for my children that can make me to cry upon them in the future every satanic trap upon my children all of begin to destroy it now in the mighty name of Jesus every evil trap every satanic trap concerning my children all of begin to destroy in the name of Jesus begin to destroy it now all of begin to destroy it now in the mighty name of Jesus every evil trap that enemy have prepared for my children's future oh my Lord and my God that cannot bring shame to my life oh let it begin to destroy now in the name of Jesus mi ogbodo sukun lori omo mi ogbodo sukun o lodun mare mi ogbodo sukun lori omo gbogbo pape okukun o ya ma re danu eh ma re danu every satanic traps that is waiting for me upon my children oh my Lord and my Father oh ya let it begin to destroy by fire in the name of Jesus olorun ma re danu o ya fi na re danu olorun bu adua jesu oluwa wa when your children are making it in life mommy, you have to be careful. Daddy, when your children are making it in life, you have to be careful. You have to support them with prayer every day. Mommy, you don't just want to leave them alone. When you go to church, we have evil people there. Wicked ones are there. When you attend your mosques, we have wicked people. We have them full there. Mommy, in your environment, we have a lot of people, wicked people out in there. All their plans ni wipe ki aye awon yen ko baje mama mi e gbadua ni ale yi e ba mi poruko nla ati jesu pape ti won kesile fa awon omo yen olorun da ina sun loni olorun ma je mu fi norun pape yen ko gbodo sise olodumare ko gbodo sise pape aye lori awon omo mi loruko nla ati jesu olorun ma re danu e gbadua be oruko jesu ni oruko nla ati jesu olorun mo bi o ni gbogbo pape ti ogun le iya mi ti kesile fa awon omo mi pape to ogun le baba kesile loruko won lati jesu inu abe ori te o oya fi na redan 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 oni se ebi loruko jesu emi mi mo se won mo se gbogbo oni se ebi lori aye awon mo mi loruko baba tomo ti emi mi mo inu abe ori te da oya ma run won danu loruko won lati jesu olorun jo won oya fi na run won danu oya fi na run won agbara jesu oya fi na run won oya fi na run won a si orun da oya fi na run won jesu oluwa wa.
The moment some people see that your children are making it in life, they were mad. They are just mad. They are angry. The moment they look at your children's life and they are making it in their, in life, they are making it in their journey. The next thing that will come upon them is evil thoughts. How to set trap for them. Mama, that is why you have to be a prayer warrior. Be a prayer warrior to support your children. Excuse me, sir. Be a prayer warrior to support your children, to support them. They cannot do it alone. They need our support as a parent. They cannot fight that battle alone. They need our support as a parent. Mama, koru kola ati Jesu. Eba mi so follow do mari. Every satanic and demonic traps that is waiting for my children now or in the future. Every satanic and demonic traps that is waiting for them in the journey of 2017. Father, begin to destroy it now. Begin to cancel it now. Let us pray. Oh, look, oh, Jesus. Oh, Lord, you know. Oh, Lord, you know. Oh, Lord, you know, my boy, honey. Oh, yeah, but we can't pay for it. It's here to the castle in 2017. From my mommy. Oh, yeah, if you know, ready, I know. Ah, God, I'm not, Jesus. Go ahead, go for it, bad way. Oh yeah, my finore, Olorun finore, Olorun finore, Olorun finore, Olorun finore, Olorun finore, Olorun bu adua, emi mi mo ko se be, Jesu Oluwa wa. Jesu Oluwa wa. Mo de fe bi awa obi, mo fe be wa gan lale yi lori ago. Mo be wa gan, e je ka moju to won. E je ka ranti un ti Psalm 127. Ohun to so o. Omo ni ni Olodumare. Mama, bi e ba se to won e o ji yin bi e ba ti se to won e ma ji yin mama bi e ba se to won e ma ji yin okukun o fe ki won se aseyori ota o fe ki amo yen kon se aseyori okukun o fe ki won lu aluyo mama ati baba awa la gbodo duro ti won a gbodo je ki won boju eyin bayi ki won ri pe awa leyin awon a gbodo duro ti won a gbodo san ja wa giri giri. Mommy ati daddy, bi a ba se to won, bi a ba se duro ti won, la si ma ba won lojo iwaju. E je a duro ti won, e je a ko won ni oro Olorun. E je a ko won ni ona igbagbo. E je ka fi iberu Olorun ko won. E je ka ko won bi won se nda Olorun ni ninu rin ajo. E je ki a ko won pe toju ti ye bayi ni aparo fi bi a lo fi so ara e ni I don't know e ba mi ko awon mo yen jo nitori Olorun aye ndode won aye oni ri won mu okuku ndode won won ni ri won mu mama ati baba e jo nitori Olorun loruko won la ati Jesu ni ojo nkan eye awon mo yen a ni busekun e ba mi toju won ki la se fe toju won ini Olodumare ni won Olorun lo ni won Olorun haya wa ni gege bi iya ati baba to take care of them eji akọ won bi won se nberu Oluwa eji akọ won bi won se ngbadua eji akọ won bi won se sadrin jina si ese mommy ti a ba ti fi gbogbo eleyi ko won ti won ti duro ninu e mama ati baba e wo ko si un to fe sele Tomati mo bi won se nbo Olorun rin aye o le sasiyori lori won okuku o le sasiyori lori won eje akọ won e ma je ka de fi omo wa compare omo laye laye mama eje era aye lati to omo ti yin en to wa raye lati to ti e ma so pe ori e ti daru omo radara da omo osi omo to la omo ma sanfani o ro omo lagbaja ki si joko na le jijo wolu yi ni aye ara yin le tun fun le pe yen o tori eni to n fi omo ti e compare yen only time lati toju omo ni mommy won ko won e ko awon omo yen ni won ba ti e le ko won ke wa fi won le olorun lowo a wa se itoku ko sen to mo se mommy ko si obi to mo mo to Olodumare ni ko lo mo mo to sugbon e je ka sa ipa ti wa do your best and leave the rest for God to do it just try to complete your own part and as you are complete you are completing your own side the Lord will do his own part too
bi a se ntiraka lati se party say party wa yen olorun na wa duro a pare ti e oni si owo kin wo si owo e ko di baje mama aye awon yen oni baje loju wa nipa ta ba tun wa dagba ta de bi agba nre aye won oni baje mommy e ji afun won logun ni won nipa ta se wa laje e ma e ko won di da kuda mo wa lowo ogun dile wa nbe ogun irin ajo wa nbe ogun inu ijo wa nbe ogun ibi ise wa nbe ogun school wa nbe ogun ilu ta wa gangan o wa nbe mommy e ji a ma fi oyi oro olorun ye won eskisa e je ka ma fi oyi oro olorun ye won e je ki a ma fi ona won le olorun lowo ini oluwa ni won a ma jiyin fun en to ni ise like our baby sitter ti awa ti awon to gbase lowo won lati ba won toju omo elomi ma take omo meji elomi ma take omo meta elomi ma take omo merin elomi o ma take gbogbo family nigbati iya ati baba ye o ba sinile a ma take awon very well. Remember you have your own children too. Mama bi e se ntoju awon omo yen te ma ji, you are going to give report to your boss to back padade. The same thing am I jeyin fun Olodumare. We are going to give reports unto the Lord how we train them, how we take care of them. Mama a o ni jebi eni o so gbogun aye o si ogun aye wa panpe wa sugbon e je ki a ko won ni ona ti Olorun ton ba ti lo si school won ni dida kuda won o le gbe ara won ro ninu oro Olorun ton ba kuro ni le ti won mari won le gbe ara won ro ninu oro Olorun oro Olorun yen le ma guide won mommy ati daddy ni ejo nitori Olorun e ma fi won sile awon ko so pe ah wo ilu oyibo won ma ki normal ta lo ba yin so be won je gba ti oloyi won je 40 omo to ba ti baje to si wa pe ko si ma se fun sugbon e fe na won gboro ni e ma mu wale ke to fun 140 ni ke to yo gisi won eni amodun merin oni pankere nibo ko sa bara lowo yin te ma fun mommy aye yin oni baje o eskisa aye yin oni baje awon ko de tun wa wa ti iyawo ba nbo omo wi oko ama oko ama ba iye ija iko de tun wa wa bi oko e omu ko so wore pete lowo ko toko ba tin bo omo wi iya ma pa ro pe mama pa fun mi o ah omo yen ma pa eniyan fun re baba yen ko lo ma pa sugbon omo yen fun re lo ma pa iya yen loruko Allah ti Jesu aye wa ni baje ejo ni soro oluwa omo ni ni oluwa nko ti bibeli so niyan omo ni ni oluwa aye wa ko ni di baje eru ota fun aye wa ko ni se lori awon omo a o ma ni jebi mo pa ni ase ni o gbogbo to ba ni ka sowo omo laaro ko wa dojo ale ka joko ka ma sukun ida ko ba won gbogbo to ni ka sowo omo laaro to ba di lole ni ojo ale ka omo ye ko wa di ota wa mo pa lase ni nibi ti wo gibi ibi kibi to wu ki won le wa ohun ko ti wo wu ki won le ma se gbogbo to ohun ko ti won ti se emi mi mo ko ji le won lori ti ba na bi mo gbogbo ti ba so pe omo lohun ma ibi omo lohun ti fe mu emi ati yin e to ni bi omo lohun ti ma mu wa to ni ma to won ni so ibi omo ni mo ti ma joko de mi ni ma gbagba omo yen lowo e mo pa lase ni gbogbo awon omo ti won na kini ajo won ko daru mo won lowo e to so pe a ma to mo a ni jere won loruko nla ati Jesu owo ibinu Olodumare ko dale eni be iba si okunrin ni iba si obinrin ni iba si omode iba si agba iba je ni to ngbadura to ma du agba ni adura e ko godo gba mo iba jo ogun lo nse ewe ko suko fun iba je nu egbe imule kan lo wa ninu imule to wa yen koron ko yeye mama e ba mi se won te le se. Do your best and leave the rest for God. Mama, do your own part. Train your children in God's way. Oko ti inu ale bale pe ya mo se won ti mo le se. Ti a ba ti ko won, awon kan to ba lo si church won a jo mole nle. Ah! Awon kan tu wa o, won a lo church kan mo, won a lo church ibomi. E se atunse ejo nitori Olorun. Igbe yin aye la wa. Ti e ba ri pe church ti awon yen lo ko si nonbe. Ah, ejo ti Olorun ba nda won pada. E ko won ti ra. Ojo iwaju wa niyan. Emi o so se pe awon mo wa o si ni to se wa.
awon omo mi o si ni to si awon parents won. Yeah, it's fine. Sugbe jo sunu ile e ti jo wa ninu ile wa de jade eh awon ko ti en lo church rara rara rara, which is very bad. Awon ka se pe wo awon mo lu oyinbo won fi be lo church ta lo so be fun yin awon mo lu oyinbo si olorun eh won si olorun se ba won oyinbo lo church believers wa ni awon oyinbo to ni ilu won gangan kilori ta wo nile si a nile to omo wa ni ona ti olorun mama n to ba fi le bu awon baby sister ti won toju awon omo ton fe gbowo lori e ti o ti mo koko ko obi awon niyan I koko obe ti wa na re gbogba bi awon to fe je won omo ma pagbo ti omo to ma toju omo ni te ma ko won ni ona olorun te ma ko won bi won se n gbadua te ma fi bibeli ko won te ma mu won lo si church mommy nigba ti won ba ko idanwo nita oro olorun yen lo ma gbe won ro. Because ogun le ya to le ya ti ori ya mu ogun le baba to le baba ti ori baba mu o wa fe nawo sa won omo na but awon omo na ba ti duro pa nle ton ni pe eh ko se fowo kan won ma se pe fun ina agbara kokun ni pe ti o le sise won lo lori buruku e bi o se ri la won e se ri sa mama ati baba e jo nitori olorun e ma ye ka se pe fun awon yen e jo mo be wa ni oro ipe kore oro adua ni ki si oro ipe mo be wa ni loruko Allah ti Jesu aye wa oni baje tori network yi ni ale because mi mo to sele lale yo I ti e mo to sele o ti fe fi phone o ti fe fi message pa phone mi so o de se ni another part ti mo fe lo but mi o le lo be ko se bi mo se fe de be mo lale so I have to round it up mo be wa ni e ba mi duro ti awon mo yen e je ki won ri pe awon ni en ko ta won le fe yin ti e ma je ki e ma ye ka mo wa ri wa bi ota o gbugbu awa ti a de ti ni isoro ti a ni idamu lori awon omo yen nipase ise iranse ti aleyi nebe kibi ti awon yen wa kaye won ko gba itusile loruko won lati Jesu emi mi mo ko da wole won asegun be mama e paruko lati Jesu e gba ti yin bayi pampe ti akasile fun mi pe mo ma tomo ni mi ni je won omo pe mi o ni jere omo. Hey, so follow the mari. Iya ya wo mi. Ko ri ere omo je. Eni ti o ba tomo lo nje won omo o. Omo mi ako e. Ko ri iya o ri ere je. Eni ti o ba to omo ti o ran mo e. Iya mi ta gbogbo aso o ta gbogbo nkun e. Ti baba soko ti ku to da tomo yen nile iwe. Gbo. Iya asalu kon wa de lojiji. Olorun lo ma je ri e. Iku lo ma pa danu. Baba asalu kon wa de lojije lohun lo ma jere e iku lo ma pa ti o mo pa to njiya lori e e poruko la ati Jesu gbe to duro to feyiti to lohun ti ko ma gba mi laye ki n tomo ni mi ni jere omo olohun fi ku pa loni emi mi ma fi ku pa danu bo se ro yen yi le lori gbogbo se awon ti e na loruko Jesu ko gbodo jere won eni eleni ko jere ti e na e ba n gbadua be oruko Jesu emi mi ma mo bi o ni o olorun ipi ati majemu taba di pa kon ninu agbara kokoko to duro to ni kin pohun ko ma je n tomo ni mi ni jere won I oya eni yan ko di oku loni agbara Jesu ko di oku emi mi mo ko so di oku olorun gbu adua emi mi mo ko se be lori awon mo ani jebi lori awon mo a o ni sun ekun a o ni se asedan ibi o ni mu wa olorun gbu adura o Jesu oluwa wa e ba n gbadua e ba mi so fo lodu ma de gbu awon abi amo lori ago ke mi mi mo ko da won lare pampe aye lori awon omo won ko lorun idanu awon to awon ti omo won to ti wonu pampe ko lo ba mi tu won sile awon to ndabo lori omo ko mi won ko ba mi ran won lowo ko ba mi fu won ni isegun eje agbadua be oruko Jesu emi mo mo bi oni gbogbo awon to wa lori ago yi ati awon to si ma join wa later mo pa lase ni lori omo yin e o ni damu e te de ti ri damu ati soro lori omo emi mo ko ba mi tu yin sile olorun ko se itu sile asegun Jesu oluwa wa ejo e ba mi gbadua mo fe gbadura fun baba ko ejo nitori olo e ba mi gbadura mo ni photo won lowo bayi mo da wole ori photo yin e ba mi so follow du mari ase iwo san pipe latodi orun wa ki olorun ba mi ran sinu aye won gbogbo hospital le ni hospital lola ko olorun ba fopin si o e ba n gbadura ki olorun ko fun baba yen ni alaafia pipe
gbogbo to mu ko ma fi le ewosan se ile ki orun ko gbu kuro ninu aye won e ba ngbadua oruko jesu mo pa lase bi mo se da wole iseda yin oya aye yin ko gba atunse oya e gba iwosan e gbo oro oluwa lenu mi gbogbo emi to fa inu rirun gbogbo emi to fa idamu gbogbo emi to fa eje idaduro gbogbo emi to ni ka finu hospital se ibugbe oya loni ko bere si ni gbena laye yin alaafia mi mo fi lele ki se bi aye se fin fun ni oluwa wi oya alaafia oluwa to so won laye yin yen a da pada olorun ko da pada ibi te wa yen jina si mi gan ni o jina sugbon ko jina so olodumare bi mo se da wale iseda yin loni oya panpe aisan yen ko olorun ko ti jade ninu panpe aisan te wa orun ko tun yin le orun ko tun yin le baba e gba itusile e gba itusile mo gbi ni loruko jesu gbon to so pa dura oni gba lori yin ko olorun ko ti dan emi mi mo ko da ina sun olorun gbu adua emi mi mo ko se be eleru ko gbe eru e ohun to ni da tuse lago yi olorun ma tuse o oya omi ara ko gba tuse eje ko gba tuse kini ni ko gba tuse oya gbogbo isun ati abode gbogbo ko gba tuse gbogbo part ara yin pata ko gba tuse ko gba tuse ko gba tuse doctor jesus ko wo yin san emi mi mo ko se be jesu oluwa wa e ba mi gbadua o e ba mi poruko nla ati jesu gbogbo awon ti marriage won ti daru yi e ba mi so follow do mare awon ti money pictures won lowo ata won ti mi ti e ni photo won lowo gbogbo awon ti mo ni photo won lowo ti mo da wole yi ti won ti da marriage won ru nitori idi ko tabi ikeji ta won ajeju obirin ti wonu ile ton gboko mo won lowo e ba mi bi olodumare olowo ina ko jare ko ba mi tu inu ile won se ko da oko won pada gbogbo ajeju obirin to tunu ile won ka to ba igbeyawo je can you believe this igbeyawo 2 3 years 5 years e ko si ma gbadun ara won igbeyawo ati baje oko alohun ti lolo ohun ti olori buruku kan ti o je ko ohun ti o je ki igbeyawo ni semi e ba ngbadura gbogbo panpe ituka ti won ke sile fawon igbeyawo yi ko olorun ba mi re danu awon panpe ituka awon marriage 30 years 40 years 35 years marriage oju alede ko se ma gbadun ara won ko ma simi ti o gbo mo ti lo marry to ye ti wa bere si ni gbera ka ti adani e ba ngbadura fawon eniyan won yi e ba mi so follow the marriage ile ti ina oni daru o gbogbo en ti e ba ti gba loruko nla ti jesu wahala oni ba aye eyin ko ni ba igbeyawo yin e ba mi gbadura gbogbo awon ti igbeyawo won ti daru lori ago yi amode won ati agba won awon ti ajeji obirin ti gbe oko won lo e ba mi poruko nla ati jesu awon ti asise won de so inu ile won nu to so igbeyawo won nu e ba mi bi olodumare nibi ti oko won wa ko olorun dari e wale panpa ti won ke fun aba yen to mu e mi mi mo ko tu won sile e ba ngbadua oruko jesu mo be ni olodumare gbogbo awon pictures won yen olorun ba n da wole emi mi mo tu won sile oya iranse yi nibi to wa ashi oni ye ba iye ko ma shi olorun ko si oni ye orun ko si oni ye ninu panpe ajeju obirin to wa yen gba itusile loruko nla ati jesu gba itusile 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 baba yen loruko jesu orun ko tun yin sile ninu panpe obirin orun ko tun yin sile ninu gbogbo afuje na do oro do ton ti fun yin je yen loruko jesu emi mo ko tun yin sile e gba itusile e gba itusile o asegun be jesu oluwa wa e ba gbadura fa awon to nwa oko awon to nwa aya e ba mi bi olorun fun gbogbo awon single parents lori ago ki emi mi mo darapo mo won won ti da tu awon mo yen won gbodo jiya mo e ba mi bi olodumare okunrin ko gbodo de ko gbo omo mo won lowo obirin ko gbodo de ko gbo oko mo won lowo gbogbo en single mothers en single fathers lori ago ti e tun si fe ri mari oko daada ko lo ba mi yan de fun yin gbogbo an to de wa awon singles lori ago ko lo ba mi yan oko ati aya rere fun won e ba ngbadua be oruko jesu e mi mi mo gba ladua gbogbo awon single parents lori ago oko ti won da iyawo ti won da ninu awon to si fe ri mari olorun yan de fun won gbogbo eyin baba lori ago oya iyawo yin ko wa yin wa
ọkọ yin ko wa yin wa yin mama yen mo pa ni ase ni mo ba single parents te ti da to omo loruko la ti jesu e ni damu lojo ale e ni damu o en ti ba de lo so ko to n fe gba omo yen lowo yin loruko la ti jesu emi mo ko gbese le lowo olorun gbo adua eyin single se wa lori ago oya iyawo yin ko wa yin wa ọkọ yin ko olorun connect e mo yin olorun gbo adua emi mi mo ko se be jesu oluwa wa e ba mi gbadua e ba mi so follow the mare gbogbo awon to di business lori ago yin ki emi mi mo ko darapo mo won ise won ko di nla oko won yen ko di nla ko di repete ko olorun establish won ju bi won se lero lo ko olorun ko so won the worldwide e ba gbadua be oruko jesu gbogbo eyin iya oloja eyin iya laso oni bata yin oni gbogbo eyin ate ntaja gbogbo eyin te ni african store gbogbo eyin te ni business ti yin gbogbo eyin te ni eyin te tun ni charity organization gbogbo yin patapata e ma din la o e ma din la e ma din la e ma din la e din la loruko nla ati jesu moni ki e din la lagbara jesu moni ki e din la loruko baba tomo ti emi mimo e din la ise yin ko din la ise yin ko goke loruko baba tomo ti emi mimo mo pa ni ase ni e ni deru eyin ise yo ni di ise awon to ma fi owo agba na fi boja je won ni ri ise ninu business yin olorun gbu adua olorun ko se be jesu oluwa wa e ba n gbadua fun gba awon pastors lori ago awon pastor to ti di alamumo ti won ti fi babalawo se gbekele e ba mi gbadua ki olorun ko gbe won ro won ti sonu niyan ko olorun da won pada sori line e ba n gbadua be oruko jesu mo be enu olodumare oni si owo ki wo si owo e ko di baje tori awon to pe awon eniyan won yi o ya da won pada mo ba pastors to ti subu nipa ti ese nipa ti ohun aye olorun da won pada orun da won pada awon pastor ti panpe ti mu won awon mo won e ba mi gba ni adua oruko jesu olorun mo bi o ni gbogbo awon alarun ise ranse yi awon oluran lowo ise ranse yi mama owo yin a ma lo soke daddy owo yin a ma lo soke awon ti oro eni ajo yi to kalara pe a ki lo nsele agbodo ma re lori prayer line e gbodo ma jade en lati soro ni mo pa lase ni alarun ko olorun ko ti yin orun lowo ko olorun ko ti yin awon owo ti e fi support loso olorun nigba gbogbo ko olorun ma pese fun yin eyo kan le mu jade ko fi mewa ropo ko fi ogun ropo eni di aline eni ba won mine laye mo pa lase gbogbo e ba n complain eni complain o gbogbo en ti en wa sori prayer line sori facebook ten darapo mo pa lase ni loruko la ti jesu ire ko ma wa yin wa iyanu ko je tin jesu oluwa wa oruko jesu ni oruko jesu agbeyiga tori pe eni olorun ayeraye gba ope wa mo pa lase o loruko la ti jesu gbogbo awon omo wa pata mo ni panpe aye oni mu yin panpe oni mu awon omo wa panpe aye ko ni mu awon omo yen panpe ota oni mu won olorun gbo adua ero ibi fun aye yin ko di asan ero ibi fun aye yin ko di asan olowo ina ife ota ko baje ero ota ko tuka lori yin mo ni ko tuka loruko jesu moni ko daru olorun gbu adua eyin omo wa e lo serere loruko nla ati jesu e lo serere eyin omo wa e serere ni agbara ati jesu moni ke serere ni ase ati jesu o ye serere e lu aluyo okan yin ko bale gbogbo awon yen patapata e o ni lari e o se aseyori loruko nla ati jesu aye yi ko ni baje ogun to le ya ati baba ti o ri wa mu ko ni bori yin o ogun to le wa ti o ri sese ko ni ri sese laye ti yin olorun gbo adura emi mi mo ko se be mo pa lase ni eyin te sick lori agbo yi emi mi mo ko to yin sile baba yin olorun ko to yin sile gbogbo ogun irora ninu aye yi opin de ba eyin te ni se lowo olorun pe se fun yin eyin okunrin
loruko nla ti Jesu te nwa aya ko pese aya fun yin eyin obirin ko lohun pese oko fun yin eyin single parents te fe ri mari ko pese oko fun yin ko pese aya fun yin olohun gbo adua amo yan ni di ota yin eni to ba ni ka awon mo ti e da to yen ko di ota yin loruko Jesu kemi ni mo gbe se le won lowo gbogbo yin ti leyin ti daru oya ko lohun tun ile yin se ni bo loko yin wa gbogbo iboju okukun loju oko yin ko lohun ko ka danu gbogbo awon kuni ton ti fon je gbe lo ton ti fi basu gbe lo ibalopo ton ti fi gbe lo oya gbogbo ton fi soju abe ton fi gbe yin lo yen ko lohun ko baje agbara Jesu ko baje loruko Jesu orun ko baje gbogbo ofa ko lohun yo danu lara yin ko lohun tu danu olorun bu adua o wa okunrin ti nkan omo okunrin won o sise owo inu ati ara ko da pada loni baba yin bo se wa lori ago ti en gbo won mi oya ko lohun ko konu ase igbosan wonu aye yin ase igbosan ko wonu aye yin e o ni damu o asegun be olorun bu adua gbogbo eyin mama olokowo lori ago yi loruko nla ati Jesu okowo yin e ko ma di nla ni oruko ti Jesu mo ni ko ma di nla gbogbo ise te n se patapata loruko nla ati Jesu awon customer rere ko lohun pese e fun yin ni gbogbo ilu ke ni branches ni be olorun bu adura olorun se be o gbogbo eyin olore eyin alaanu eyin oluranlowo eyin maje o baje eyin adviser loruko nla ati Jesu mo pa ni ase ni ni gbogbo ilu ti e wa yen eyin afeni fere ni loruko ti Jesu emi mo ko gba laanu dide fun yin ni oruko nla ati Jesu ko gbodo lowo dide fun yin oju oni ti eyin na o oko yin abale gbogbo ti e ba ti da wole o ma ma yori si rere ni loruko nla ati Jesu mo lo ma ma yori si rere ni gbogbo en ti e na owo loruko baba ti omo ti emi mo eyin ti e na o mi mo bi mo se fe pe yen bi ohun ini yin loruko nla ati Jesu lati fi support ise iranse yin ke mi mi mo ko dara po won yin eyin ti e wo pe okay mama mi o ti bi o ti e lowo aso mo fe fun yin egbo en ti e nse ati gele ati bata elemi gbon mo size mi a ko fi ranse ni mi o ti e ni wo but o se ati se ti e o de ti gba ire e mo pa lase ni a bai ni yin pade mi o toro e ko bai ni yen pade ni a bai ni ti yin na pade olorun bu adua oju oni ti yin iyanu asele gbogbo bi ta mo yin ba de labi orun wa ma ri anu gba olun olowo ni won yin tinu tinu ni mo fi gba lale yi e ri alaanu e ri oluran lowo ibi ti e ti mu owo yen ko ni gbe loruko nla ati Jesu ko ni gbe advice te ma fun mi yen ogbon yin loruko Jesu ko ni di oku ogbon ko ni ku mo yin lori ife olorun ti e ni ti e fi darapo ni every Monday night at the first Friday of the month loruko Jesu ife yen emi mi ma ko so de popo ise ami ati ise iyanu ti e fi mama join lojojumo ti e de fi mama le invite awon ore yin ko lorun ko ma gbe senu aye yin asegun be loruko ti baba asegun ni oruko ti omo asegun gbogbo eyin ti e de wa joko ti e n se a program yin loruko nla ati Jesu eri nla ma gba enu yin gbogbo obi ti e ba ti n si ede koja bi ti e si ede yen gbogbo ilu ti won ti n ri ire gbogbo ire to n be ni gbogbo ilu yen ko wa yin wa ko wa awon omo yin wa ko wa idile yin wa ibuku to n be ni 2017 ko lorun yan de fun yin ninu irin ajo taarin ni ori panpe aye yi ki a to pari e mami e o jere ope e o gbegba ope e o ni testimony asegun be esuro pa ma dake lori network ni en to ba se network ko si to kan wa a pari ti ale yi na o gbogbo awon to ma to wa ma gbo leyin ta ti kuro lori prayer line yi emi mimo da won lohun emi mimo o da won lohun olorun bu adua iyanu ko sele a o ma yin o a o de gbe yin ga ati pade ni next week Monday 9 PM eastern time olorun fi ran wa lorun gbogbo idiwa ati idena ko olorun ko ka jona ko olorun ko ka danu Jesu oluwa wa o re fe ase papo o re fe Jesu Christ oluwa wa ife mimo ti baba idapo ti emi mimo ko sokale bi adaba ko ma ba wa gbe lati sin lo ati titi lai lai ami loruko nla ati Jesu God bless you ma ale alara la ma ke o hallelujah yen ma lagbara gan mesan ni oya o hallelujah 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 satani ori re o da iade nike gbade gesi be ni rolopa satani o ori re o da o lo si fa ori re o da satani ori re o da e se goni o mommy christiana
Aunty Yinka, Mommy Felicia, Mommy Eniola, Mommy Abimbola, Tunde, Alaja, yeah, Jennifer, Eshe Goni, God bless you. Thank you for coming. Auntie Rita, thank you. Auntie Yabo, Eshe Goni, ma. God bless you, ma. Adura wa to ti gba ko ni ni ide na gbogbo nto Olorun ti se lale yi o ma se di die ni o mommy toluwa ni mommy modupe mommy gbadege sin God bless you bi de pe bi se le wa all the time e ma join e se gan ni adura yin ma gba are wa bi si God bless you e ni se lasun iyanu ma sele mommy jinadu e se gan ni o e se e ku anowo si God bless you ma o loruko lati Jesu e ni da line ni o ah my namesake Amani Kela, wow, God bless you, ma. Amen, oh, mommy, yabo. Eshe goni, gbogbo yin, Olorun ma ni fe yin. Mommy, Chopade from Australia, God bless you, ma. Mommy, Nike, emi na mo return love yin, but I love you so much. Thank you, God bless you, ma. Mommy, Oluwa Kemi, Oda Roma. Amen. Thank you, God bless you too. May God Almighty continue to strengthen you, ma. Amen. More anointing, ma. Tunde, thank you so much. Thank you so much, ma. Hallelujah. Eshe goni. I try keba mi share my program. Mama Christiana. Eshe, we not return love in yepada. Eshe, ma. Mommy, omo Shalewa. Mommy, Abimbola. Mommy, Jennifer. Mo return yepada. Thank you so much. Auntie Chade, God bless you, ma. Mommy, Toyin, God bless you, ma. Are wa da ro mommy toluwa ni God bless you ma mo amen eshe goni thank you for your prayers God bless you and your bless and bless your family in Jesus mighty name and anointing you are fresh for greatness in Jesus mighty name amen mommy jinodu thank you ma more anointing and God bless ma amen mommy eni ola eshe goni mommy namesake me God bless you too Thank you so much for the prayers, ma. Olorun atunbo wa pelu yin more anointing in Jesus' name. Your call will never go. Amen in Jesus' name. Auntie Modupe ese gani. Sister Abimbola, God bless you. Mi o ni se lasan. Amen o. Mommy Adenike ese gani. Mommy Oluwa Toyin, God bless you, ma. Auntie Rita, God bless you. Mommy Oluwa Toyin, good night, ma. Ese gani. Ma wara America lo nse good night si mi yen o. Wa wara awon ara ti Australia London awon ara Pakistan awon yen ko so ro good night nbe awon ti wa ni morning ti won mami yabo o da roma yara Canada o da pa ro le yin na se wa okay o da roma o ayo ni gbogbo wa ma sun amen o what a blessed night and mommy to you God bless you ma amen more anointing upon your life amen God bless you, ma. More anointing and grace. Amen. Amo ino ari ala anuruko Jesu. Amen. Good night, ma. We are just waking up. Ah, eshe wa in ara London in yente. Ba eshe wake up. God bless you, ma. Mami modupe. Oda aroma eshe goni. It is well with our souls in Jesus' name. Try to tell someone about this program every night. And as you are doing so, the Lord will continue to increase you in the name of Jesus. I love each one of you so.